Onikoyi on the mix. Onikoyi on the mix. IJA ESIN. Awuyewuye IJA ESIN tin sele nile Yoruba nko mi lo minu. Ojo wo la to fe simi ninu awuyewuye. Oni ejo ola IJA. Ojo wo la to fe bo ninu ogun daru dapo. Kilo de kini se? Toro ese fe dogun bobo pa bobo oku loju ese. Kilo de te soro ese nile Yoruba di ko to bere ko to wo buka ena ni popo. Kilo de kini se wa tomo Yoruba ofura dina fi ngori omi. Omo Yoruba fi na sori orule won sun labe ile. Kilo de tomo alade ngbagbe file. Gbogbo eyin olori ese nile Yoruba. Kaka ke wure eyin osoko agutan. Agutan wa so pe ya ohun obi dudu. Ede yede ti ba nwaye. Oye ka jo foju sunu kun wo ni enikan ki gbantan. Ohun to ba fe mo mo malade ko lura won. E boye ke pera yin ke jo yanju eni ko to dari wo. Gbogbo musulumi, gbogbo eyin onigbagbo atoni se nse. Koro yin o to dogun, mo fe ke mo ranti orin emi Ikoyi ti je akun leyan. Gbogbo eyin olori esin ti nbe nile Yoruba. Kilo de te fe mo dori aye lada kodo. E mo se soro ana di ba mi Ikoju o to mo. E je ka yi ori mu mi. Eran ti awon omo te ti bi ti won pada wa lodun niyan leyin wa ola. Sogun le fe ken wa de balaye ni. Gbogbo eyin asaju esin toro yi kan gbangbangban. Mo fe ke ronu nigba meji. Esin o faja. Ohun ti ko wa ba se na ni o pada jejo le lori. Pintin laye aye o to nkan e je ka rora ma se. Olorun to da gbogbo wa si du niyan yi lo meni ti e ti o gbala. Se bi laye ojo si ni johun ana. Igba ti le aye sokukun birimu birimu taye dudu. Ati musulumi atoni gbagbo atoni sense. Ife ni fi bara won lo. Ko si ni se pelu esin ti ko wa gbe lowo. Kaluku ni sesin re ni lana bo ti ye won. Won o jija esin aye si pada roju ko wa won gbe ninu alaafia. Ki wa lo nsele pelu eyin asaju esin odi oni. Esin toluwa nfe ka se pelu rorun le wa mu ni gbigbona. E ma Yesu teru tomo ejo melomi o mesin gangan to fe se. Gbogbo yin gan le nse tolohun ofe e wa mesin suyan. Atoni sense ati musulumi atoni gbagbo oni le yin ni lowo alejo ni lowo ni be ba wa ngbaye lo bi iru eyi afaimo ki ko wa yan mo je bi oro to ba ya adani waye olohun oga ogo to ba binu agun nile akara oko olohun mi eru jeje oke oba to to gbera re ni ja abe mo lodumare oba ti mo wi ni. Oba to tobi jojo. Oba nla to tobi koja asasi. Oba to ni nla koja pipa. Ikonde igun bere won o le ri gbese. Oba to wuwo koja irin. Ara baribiti ari tirabata. Oke to ju gbogbo awon oke. Oba to ni nla koja gbigbin. Oba ti o le ni soro. Oba to tobi koja wahala. Oba ti nbe ni bi gbogbo lojo gbogbo. O nbe ni kolofin. O nbe ni gbangba. O tun duro si gbagede. O polowo ola tan tan tan. Olorun mi arin gbogun. Oba to pandete sanmo ti o jabo. Oba to gbe ile sori omi ti le o si ri lori omi. O fowo kaye aye n wa riri. O fowo koke oke n rufin. O n koja lo osu pa n pe mimo. Gbogbo rawo n fori balẹ boba ta pe ni okan soso. Orun wo lule niwaju oba mi. Oba ti n koja lo to n gbogbo n teri ba. Oba mi o papo ijakale faka viki mo se ba. Governor Abdulrahman Abdulrasaq. Gbogbo eyin oba nile Yoruba. Gbogbo eyin gomina patapata. Ki le n se lori IJA ESIN ti n sele ni lorin afanja lowo lowo. Ebi eni nesi ki jo ni le meji la n gbo. Ki lo se to n jo wa bi emeta emerin. Elekutu n jegi labenu e o ni fura labe egi. Ati musulumi atoni sense e pe won e ba won soro ni pelekutu. Tori pe kerekere bo se n dogun re o. Se ka pogun abele keta. Abogun agbaye keta lo fe ti le.
ese te be ko sinu ogun wahala epo lo gbowo le ri tan gbiyanju ati jajabo ijo wa ye ke to fi jese kun to se wa lori lede yi lowo lowo anje kuru oro ko tan e tun wa ngban wo ikuru sinu tangaran adarin agba mi obele bo opon wa nlo waju o tun fi seyin gbogbo eyin afa eyin woli eyin onisese e dakun ejo mo fo olohun adani waye ti o pe meji beyin e ja lafia ojoba e fi je ese kale e ja jo gbogun tawon ojoba oselu ti nje wa niya lorilede yi lowo lowo biru wa ba n pariwo won e bo ye keyin omo foro olohun gun won labere ni ba ba jo se be o da mi loju oni pe ko le jina aro tu gbogbo mutunu wa kaka ki gbogbo yan dawo jo keke polodu mari oba to dawa iha kokan mi le nko sugbon da mi loju awon mo yan pada wa je ninu yohun to ba ya se nteledu mari ran yin wa se ninu niyan gangan le wa nse ni gbogbo eyin asaju esin ta ba n ba soro to lohun oni gbo epe ni ogba ati musulumi atoni gbagbo atoni sese gbogbo enikeni eyan keyan seran ko nse niyan ti ba nso mo woni ja lafia ojoba ti le toko re ni o daru patapata tebi tara taya tomo re ni o fori ja gbo lo ameni to ba so pa lafia le yi lohun wa titi laye re odun abore to ni leta lejo ka ma kira wa pa o fi re pade roju je roju mo ni de be nikankan emi lo lale kan onikoyi adi le dogun konko bi owu o ma tori boso ebi titi yapo ta iran yoruba alujanu oke ti yapa lai gboran.